ojùmí èmi làgbà ìwọ kọ́ làgbà, ìwọ kọ́ làgbà èmi làgbà láàrin kábíyèsí ọba adéyẹyè ẹni ìtàn babátúndé ògúnwùsì ọ̀jájá kejì ọ̀ní tilẹ̀fẹ̀ àti kábíyèsí ikú bàbá yèyé ọba bímbọ́lá akeem ọ̀wádé aláàfin tìlú ọ̀yọ́. Bí àwọn ọmọ ìlú ọ̀yọ́ bí wọ́n ṣe ń sọ pé àwọn ò ní gbà aláàfin lọ lórí ọba ilẹ̀ yorùbá o, aláàfin ló ní ilẹ̀ yorùbá, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ilé Ifẹ̀ làwọn náà sọ wípé ṣé àwọn ọmọ ọ̀yọ́ ọ̀mọ̀tàn ni, ṣé àwọn ọmọ ọ̀yọ́ ṣé wọn ọ̀gbọ́tàn ni, ṣé wọn mọ̀ wípé ilé Ifẹ̀ ni orírun gbogbo ilẹ̀ yorùbá, ilẹ̀ Kóòtù Òjíire, ilẹ̀ Oòduà. Àbí bó lè yóò ṣe wà tí ó mọ tàpá sórí irun rẹ̀. Bí àwọn ọmọ ìlú ọ̀yọ́ bí wọ́n ṣe ń gbé oríṣiríṣi ìtàn jáde, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ilé Ifẹ̀ làwọn náà ń gbé oríṣiríṣi ìtàn jáde. Mo kàn tiẹ̀ wá rò wípé kí ni ó ń fa áwọ̀ ojùmí láàrin àwọn ọba méjèèjì